أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد akí gbogbo mùmínì aláwẹ̀ akí gbogbo olóńgbẹ akí gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ọrẹ ìpè àkúṣẹ́ Ọlọ́run gbogbo gbìyànjú wa má jẹ́ kí ó jẹ́ lásán Ọlọ́run gbà lọ́wọ́ wa jẹ́ kí ó wúlò fún wa láyé àtàlùkìyámà àdíkìrì wa tẹ̀ní tá a mú wá sí ti gbọ́ ara wa òun náà ni ìkan gbòógì lọ nínú súrà tí ń bẹ nínú al-Qur'an nígbà tá a sọ fúnra wa ń jò ní pé àwọn àyà tí ń bẹ nínú Qur'an wọn láṣáájú àjùlọ ń bẹ láàrin wọn àwa ní ayatul kursi lànàbí sallallahu alaihi wasallam sọ fún wa pé òun ló ju gbogbo àyà tí ń bẹ nínú Qur'an lọ ṣé wàá ráwọn chapters náà tí ń jẹ́ súrà Qur'an àwọn náà tún láṣáájú láàrin ara wọn èyí tó jùlọ nínú gbogbo ẹ̀ òun ní tọ́lọ́wọ́n bá sọ nínú al-Qur'an nínú suratul Hijr àyà 87 ó ní wa laqad ataynaka sab'an minal mathani pàápàá láì níyèméjì afúnwọ Muhammadu sábàn méje kan minal mathani nínú wọn àtẹnumọ́ ẹ̀rí kí ni méjì ọ̀hún ẹnu òkò sí àmúní ìtọ́yẹn jújù nínú àrọ̀ táwọn afá sọ ń bẹ kí ni túmọ̀ mathani ẹnu òkò sí àmọ́ ìtọ́yẹn jújù ń bẹ náà ni pé ohun àtẹnumọ́ wal Qur'an al-azim adẹ̀tú fún wọn al-Qur'an tó tóbi jùlọ ó jẹ́ káwọn kan máa wá sí pé tí yàbá tún nǹkan méje ọ̀hún tábà tú síbi kan kò gbọdọ̀ jẹ́nu Kùránì mọ́ nítorí Ọlọ́run ti sọ̀rọ̀ Kùránì lọ́tọ̀ ń pa fún Kùránì nǹkan méje òun gbọdọ̀ yàtọ̀ àmọ́ anabi sallallahu alaihi wasallam nínú àwọn ìgbà wa díìsì látọ̀dọ̀ rẹ̀ jẹ́ àmọ́ ìpè méje ọ̀hún náà tọ́lọ́run sọ nínú Kùránì náà ló wà ó ṣe pàtàkì jùlọ ló jẹ́ kọ́lọ́run tún dọ̀hún yàtọ̀ bí ká sọ fún gómìnà àbí ká sọ fún ààrẹ orílẹ̀-èdè president Muhammadu Buhari lápèjúwe pé ọ̀rọ̀ Nàìjíríà dọwọ́ rẹ̀ o ọ̀rọ̀ security rẹ̀ náà dẹ̀ dọwọ́ rẹ̀ ṣe ẹni tí a bá ti lọ́rọ̀ Nàìjíríà dọwọ́ rẹ̀ ó ti include security already torí security nínú tí ń jẹ́ Nàìjíríà náà ló wà àtúwádá yẹn ṣàlẹ́ṣà lọ́tọ̀ pé ọ̀rọ̀ security rẹ̀ dọ́yìn tó ṣe pàtàkì yàtọ̀ àwọn laqad ataynaka sab'an minal mathani àti fún ọ láyà méjì kan minal mathani tó jẹ́ wọn àtẹnumọ́ yẹn pé lórí gbogbo rákàánù àtẹnumọ́ rákà kìíní kejì àwì suratul Fatiha òun lọ́lọ́run specify ládùrú súrà tó pọ̀ ní Qur'ani yẹn náà ti fún yẹn lára pé súrà yìí ní ààyè tó yàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run ó ṣe jóun nìkan ó dá sí òsì súrà tó kéré sí ni sí òsì súrà tó bá dọ́gba ni sí òsì súrà tó gùn jù lọ ni sọ́jà sí pé bó ṣe kéré tó bó ṣe gùn tó bó ṣe nǹkan là ń wò ó láàyè kan tó yàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run òun la mú fún rákà kìíní kejì ìrun rákà mẹ́ta ẹ̀ tún ká lẹ́ẹ̀kẹta ìrun rákà mẹ́rin ẹ̀ tún ká lẹ́ẹ̀kẹrin tí yẹn ń júwe pàtàkì rẹ̀ Ọlọ́run ní mathani ọ̀rọ̀ àtẹnumọ́ ni wal Qur'an al-azim adẹ̀tú fún ọ ní al-Qur'ani tó tóbi tí túmọ̀ sí pé nínú gbogbo Kùránì special offer ní suratul Fatiha jẹ́fà ló máa nabi sallallahu alayhi wa sallam anabi tí wàá bá wa sọ nígbà tí ń sọ fáwọn sàhábà rẹ̀ pé ǹjẹ́ kí n sọ fún yín èyí tó tóbi jù nínú gbogbo àwọn súrà tí ń bẹ nínú Kùránì ó ní suratul Fatiha ní ó tóbi jù ń bẹ látọjú ayé anabi sallallahu alayhi wa sallam nínú àwa làwọn sàhábà tí ń fi suratul Fatiha dára wọ́n ti fi ń ṣèwòsàn wọ́n fi ń bẹ lọ́wọ́ ọba tó nígbà tá a ti sọ pé suratul Fatiha òun ló tóbi jù nínú gbogbo chapters Kùránì bùkátà tó tóbi jùlọ náà ló yẹ kó dájú rẹ̀ kọ la fi mú wá sí etí ìgbọ́ra nínú àzíkìrì tí a tún lè fẹ́ níṣe ní pé bùkátà tó rò kó tóbi jù na suratul Fatiha sí na suratul Fatiha sí ní tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run nínú sura Kùránì òun náà ni kó fi rún nǹkan tó tóbi jù ó sì dá mi lójú pẹ̀lú ògo Ọlọ́run pé nínú Ramadan ọdún yìí Ọlọ́run dára dáadáa fèmí rẹ̀ gbogbo ń tàn béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba tó jóore Ọlọ́run fi Ramadan ọdún yìí ṣe àpẹẹrẹ rẹ̀ nínú ìgbésí ayé wa ìyẹn náà ni azikiri tá a mú wá fúnra wa lénìí kí Ọlọ́run ṣàjò rọrùn fún wa láti ṣe subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.